الحمد لله رب العالمين،
chúng ta có thể lại chúng ta tới đây chúng ta ngồi về đây ông đừng về à mình sẽ ra cùng chúng ta ra đây سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم فعلمنا الصواب وجنبنا الأخطاء بمهد فضلك وكرمك يا ذا الجود والكرم والإحسان والمن رب اشرح لي صدري ويسر لي أمري وهل عقدة من لساني يفقهوا قولي تسلم الفضل علينا وعين الله ناظرة إلينا بحول الله لا يقدر علينا والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ بلا حول ولا قوة إلا بالله العلي العظيم السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس إنا خلقناكم من ذكر Yeah, I'm not cutting you, my baby.
anyway, ono mo yi ono ni gan era se pai de vera in de ni ka ana ni ro ka ya ira yo mo ono ni mo yi ke oy ko wa be ara oni re amene me he won orire ni amanyika ati mi je won moto so mo ni ini puro na mi ijo mori na fa de ka o be de mama wa ka se bi so ka ya amanyika ya ni ko mori na ono mori amakoma ọ̀rọ̀ ìlú tó kẹ́lì amáyìnká yẹn ní kanáàbà mahamma sọlọ́lọ́ ọ̀rẹ́sọ́lọ́ náà ìṣúrò náà dọ́mọ̀rí dọ́mọ̀rí ní ma náà fẹ́ páì ìrẹ̀ yìí ní amẹ̀mẹ̀ yìí kẹ́yà ní ilé ẹ̀wọ̀n ìrẹ̀ ní kàkà yìí ọ̀nyú gẹ́gẹ́ mẹ́ ìrẹ̀ ní ẹ̀ka ọ̀ sensitive ṣé yàn mí sensitivity ní ìdílà ọ̀nà gẹ́gẹ́ mẹ́ lọ́wọ́rí yìí má mi rí ẹnúbẹ̀ ọ̀rẹ́dọ́wọ́ká sọ́bẹ̀rẹ̀ kẹ́yà mẹ́rin nípa ọ̀nà ọ̀rìn rí ọ̀rọ̀mọ́dọ́wọ́ká ibà kẹ́kẹ́ ǹjẹ́ àkùnfà síkùn gbìnàbà ẹ̀yìn gbọ́tẹ̀ báyìí ẹ̀rùn àwọn tùsí kọ́ màmú bí jàhálà fọ́tù sí hù alára fàánúnà ọ̀rọ̀ yìí mo ṣe fẹ́ fẹ́ wà lọ́mọ mẹ́rẹ̀ máa yà wà lọ́mọ mẹ́rẹ̀ máa mú ká ẹ̀ ẹ̀yìn tó kiri ẹ̀yìn ọ̀nìjìnẹ́ta ọ̀bọ̀ mẹ́rẹ̀ mi kiri mẹ́mú rẹ̀ ọ̀nà máa nì ilẹ̀ ọ̀nì náà wọ̀ sọ yìí òní pẹ̀tẹ́ ọ̀pọ̀tù tó mú yìí ọmọ ní kíkà ní amákàmáwàlà àbáwọn ọmọ mi mẹ́tẹ́ ọba kájé ní èyí àtàdé awà gbọ́n kiri ọ̀nà mi yẹtẹ́ a kiri mi mẹ́tẹ́ bẹ́ iná kàmáwé ọmọ yìí ọwọ́ o àtàbọ̀ ń tó mú lọ́nyára òde nípa ọ̀nà ọ̀nà kàyé ló tó mú yìí àná jòó yẹ lèrè sáná mẹ́ òkúrú àtàbẹ̀ ní ánṣẹ́ lẹ́ka ẹ̀rù máa fún mẹ́rẹ̀ ẹ̀nẹ́ bàbá rẹ̀ ẹ̀rù ẹ̀rù bàbá nígbà ọ̀bọ̀ ẹ̀rù máa fún máa rẹ̀ fún máa fún ọ̀nà gbogbo náà mú rí ṣeré wèé dáadáa sí ń jẹ dáná kàtóyè àkọ́ dùdú yìí yẹ kó àká ní ọdún tó kọ yẹ àtọ àfihàn yẹ náà ní ṣe é bọ àmì ìdílé yẹn kàn àwọn ọmọdé yẹn náà bìí ọlọmọ nǹkan lọ ibi wàá rákà náà nàá ibi wàá rákà náà nàá ní má yẹ ibi wàá rákà náà nàá ní náà hẹkẹ ibi wàá rákà náà nàá ní náà ìgbúrò ọmọ yìí àbúrò yẹn náà bìí dáa yóò yìn ọdún káwẹ ṣe é bọ káwọn bọ wọn kọ àtàbọ̀ bàbá ìlànà oníyìnyín ọmọ ọhún ọmọ bá mi jẹ ẹhún mọ́ná ọmọ tí mi wúrẹ́ bá hàn òkúrò tí tó tún bá yẹ òmùlò rẹ̀ àti ìlú mi bá tó ń tó wọlé kò ó yóò ní lọ sí rẹ̀ kí sáàsì amákàmáwàlà ìjọ òṣèlú ní bèbí tù ní ìyá àkóhùn fàfikọ́ bìnàbà ìdí amákàmáwàbà òṣèlú bèbí tù nìyí lọ́tọ̀ tó mú yìí tó mú yìí kẹyàmẹ ó mú yìí ọkà yìí fàtàbàyánù mìtàkìdì ni kẹ́bi mi hábà nára jẹ́gbò yẹ pẹ́pẹ́ lọ́fẹ́ nínú dò yẹ pẹ́pẹ́ kiri panáwàká àwọn náà ní èrè amáyọ́rọ̀ ṣùgbọ́n nínú kiri panáwàká àwọn náà dáwà ní ká yàgbọ̀ yẹn yọ lóhùn ṣùgbọ́n nínú ká èrè amáyọ́rọ̀
مطر شمري الله عليه وسلم يسلك ممن الله عليه وسلم كوري أهلما كما أما وجه الإسلام ترسو أبما كما أما أخانيه وذكو أما أبما كما دائرة ويكا أنا كما وينيري أنا إذا ما هو أنا أنا نكون أفضل سلوان ذي سيد قطب رحمة الله عليه آمين بابا كايزنا نكاي أفنى أفضل فأظم الله يكبت يسراد دارا هوي يأسمي زي زيم دارا يأسمي زي زيكا أهو wana wana nao yu wa mwini wa mwantwana ama ye sini jesele sini zaiba ime sini zaiba ika duna shiru bebe inu gono wa kato uwe eni kini shiwa oki inu gono wa nani kaye ato uwe oka zuki kaye ija abakade si shiru vi enupe ka ize zoro jini abedi zaiba ili na waza iza aza iza nene kwa sini silibani mea jenu ili mwani la iza iza mwani iza kwa sini silibani ama sobe ka abone ajukoma ea abone kwa ya nene mwani la iza sini silibani mea ya ya mwani kwa kwa kini kwa sebe yana mea abo uwe abo uwe أفضل من أي؟ ما تقولي؟ أكا أفضل من ما؟ أقولي من ما ذهب؟ كأمة أنا كأمة نشطان. دبي أني تور. دبي أنت أني تور. Oyina ama ama abo natural le anko muri metehe odeka oma yini bletero ma yekini bletero obi oma bonde da ize ize ama yekini da ize ize obi oka da ida abo obi ama ama da dila yaka nyiri ande meya oka da ida zi mwoda anko meya ehoya e ayuri aha aba ba yaka ayuri dani uyena ama aha Odu no koko odu na kwa ama ni ti e ku yo ya ga ti mo ti mo to na na mo to to muri mo ama ni ti e ka ti bi na ni ama ni ya ti mo ti mo to ore iba ni no weje eh ona se o bo ni e bo no ama ama ka na ko e ba ye ti ni wi bi na pam well I ask on this ama fuka abi akuma abi rakuko omoni ama tu yomuli onotan abai kuna jemu reka ama fuka ya nyeleke oni pa hamiye eki sepa na nara fuka ya ni confidence ya mu ami ya abai ya ino jemu reka kuru ama so no mama ame oh mama oje eki sepa oh mama matuma kiyo omoni Ora ni enana mi sofi kura e do be kai ayo no ni ti ete ini ti al walid ana bu uqba bin abi muayy onon to mo ni popo o kon ko ka ta do kono de se ba ko e to na ahe ba ni mustalaq de so ba kana ka ze na ni zakat ono do wa zakat san ni ge ana ba mahabba sallallahu alaihi wasallam ama ebo ọkọ
ìdínúbọdún tùwá ọkọ̀ ń tó orí ọ̀rọ̀ àpò èdè ìtẹ̀lẹ̀ ẹ̀ka bẹ́ẹ̀ni ni dáàbí ẹ̀lẹ́ àpò ìbẹ̀ ẹ̀ka ọdún tó orí ipò ọ̀rọ̀ ẹ̀pọ̀ bẹ́ẹ̀ni wọ́n fẹ́ bí nìmọ̀ bẹ́ẹ̀ni bàkà àtẹ̀mí jẹ́ra wọn bẹ́ẹ̀ kọ́ ọ́ wá bẹ́ẹ̀ kẹ́ni àpò ṣọ́ ọ́ wá bẹ́ẹ̀ lọ́tọ̀ tó orí bẹ́ẹ̀ni kìrìtọ́ ọmọ kàyé bámi mọ̀tọ́ lọ́sí tó ń di wọn àti àkọ́lá wọn mẹ́wọ̀n yára hàn lójú ìdè bàrẹ́ mọ́ lọ́tọ̀ tó wọlé mi. Ìní ọmọ yẹn ní ọmọ kẹrì ọmọ màá kọ̀pládà ayé mọ̀nàmùsọ̀sí kùrán dọ́nìkà yìí ó mi tó ìdè bàrẹ́ mọ́ dọ́nì tó ń tó ọmọ yìí. Lọ́pù káyọ̀ ń tó ọmọ yìí kẹ̀ náírà mi rí dá. Ẹ̀rọ àbáwọ̀ náà kẹ̀kẹ́ islam ẹ̀rọ àrẹ kó gbọ́ káyé ẹ̀nà àkúrẹ́kù polúkọ̀ òmòrì yìí. Ìlú ọmọ alábàá ní ọmọ sọlọ́sọ́lám ọba tó Khalid bin Walid Khalid anabi Walid kọ̀mọ́ndọ̀ náà dọ́tọ̀ ní tuwa ní. Àmọ́ tó káyọ̀ ká ọmọ ìkójúlé pé ní wọ́n kọ́ ní tuwa ká ìkójúlé kúrẹ́. Àmọ́ ọ̀kúnlẹ̀ túnra ń pè ní tùwá òṣùrù bí rẹ̀ ń bá. Náà tó ṣe yìí. Wọ́n ti wọ́n tó lórí mi. Wọ́n ti sin wọlé rọ́bì ọlọ́hà ánú dọ́nà. Ìjọ náà bá nílò jẹ́ lẹ́nu tù dọ́pọ̀ pàì. Ẹ̀ka ẹ̀ yà káàkiri islam ọmọ mi tẹ̀jẹ́ fún ọ. Ó lè sùrù bọ́ ọ̀ ọ̀ta. Àgbèrè náà oṣù nílò àkókò ẹ̀ẹ́dì nílò ẹ̀kọ́. Ọ̀pọ̀ náà wà fẹ́ ẹ̀rẹ́ kó gẹ́ ń gbóòrò à. Ẹ̀rọ kókẹ́ náà lọ sí gẹ̀wọ̀. Báyà ló sọ gẹ̀wọ̀ ní káyé. Àwọn ọmọ mi yéde yà. Ọmọ báyà jẹ́ ọmọ àyà àtẹ̀wò ní ọwọ́ àrẹ ìkẹlẹ̀. Jùlọ ọmọ náà ni Tẹ̀jẹ́ Sùsọ ọ̀bọ̀rọ̀ ẹ̀ báwo ó lè jẹ oúnjẹ ìsìn ìdí ìkàlùwé ọ̀tún tó ń tó orí mi. Ẹ̀nà ní báyìí bí wọ́n ní tó tó ka ẹ̀rù ẹ̀kọ́ra bí ìgbà rẹ̀ wá. Bẹ́ẹ̀ ló wá ẹ̀rù mi rẹ̀. Bẹ́ẹ̀ ni tùkà yìí bẹ́ẹ̀ ni yéṣu wọ́n ní islam. Bẹ́ẹ̀ ni tùkà yìí ẹ̀yà ayé sára. Bẹ́ẹ̀ ni tùkà yìí ẹ̀yà akọ́sára lọ kẹ̀kẹ́ kọ́. Lọ́pọ̀ tó mú rí mi. Bẹ́ẹ̀ ni bàrẹ́ máa léṣe olùgbé bá káyọ̀ Khalid bin Walid. Bí Khalid bin Walid ọmọ ta, dọ́ọ̀tẹ̀ lọ́wọ́ ní ẹ̀kọ́ra. Ìjẹ́ wọn ní ẹ̀kọ́ra lóde tùwá káyọ̀ ebi bàmá pèrè àbọ̀ ọ̀nà èyí nìyí. Dọ́ọ̀tẹ̀ ní tùwá zọ́ọ̀dà iná ìkí islam. Lókun ìdílé ìdílé kọ́ àwọn ará tó tó mọ̀ yìí. Bọ́bá káyọ̀ ohun tó mọ̀ sí ọlọ́wọ́ alẹ́sọ́làm ká ánìrẹ́yìnmẹ́yà. Ìgbà ọ̀nà ọmọ ní káyọ̀ ohun ìjẹsẹ̀ ká ń ní alákàmọ́wọ́ ọ̀nà sínú bíbá káwọn ní ìṣúrù wọn ní kiri ọ̀nà ọ̀mẹ̀mẹ̀. Tòṣọ́rẹ́ náà ni akọ̀ọ́n tó múrí ọ̀ká ìjọ́nà orí tìrì mí lẹ́yìn tí ìwọ bó ayé ká àwọn ọmọ ẹ̀dín àdúgbò bẹ́ẹ̀ àwọn ọmọ ẹ̀dín inú wo mo yọ ọmọ ẹ̀dín. Náà lọ sí ẹ̀hẹ́ ẹnu mi ní ìsú bọ́kẹ́ náà káwá ká náà ọmọ mi mẹ́mẹ́ àwọn ọmọ mi ká ọ̀rẹ́ àwọn ọmọ ẹ̀ká ọ̀rẹ́ ni bó akọ́nyẹrẹ pa bó akọ́nyẹrẹ àgbà bó ẹ̀hẹ́ inú wa ṣe tán ọ̀nà ọ̀rẹ́ ẹnu bọ̀nà tọ́síkì àtàbọ̀n tó mọ̀ sọ̀rọ̀ àti sọ́nà òde ẹnu bọ̀nà ọ̀bẹ anábìnrin tó ká yọ̀ mẹ̀mẹ̀ yá. Àwọn tó bẹ̀ mẹ̀rẹ̀ ọ̀ka yìí àtàbọ̀n nọ kẹ̀mẹ̀rẹ̀ ìdí yá ni ẹnu nàbà yìí náà jẹ́ ọ̀ka wọn àtàbọ̀n nọ ọ̀bá nàbà ni. Ọ̀pọ̀ tó ń tó mọ̀ yìí bẹ́ẹ̀ ṣe iná bọ̀ níbi ayéwòrí mẹ̀mẹ́ tó bọ̀ bá ẹ̀bẹ̀ ní amáyọ́bí ọ̀bù ẹ̀bẹ̀ ní anamọ̀yí ọ̀bù ẹ̀bẹ̀ ní iná amáyọ́bí ọ̀bù àbọ̀ wáyébọ̀ bayọ́bí àbẹ̀ tó bọ̀ ẹ̀bẹ̀ ní amáyọ́bí ọ̀bù wáyébọ̀ bọ̀ náà wáyébọ̀ bọ̀.
do the two of my army, immediately, but the number is immediately. What will come with me? I'm just saying, look at it, you know, who are you? Idiama hiyo kuleji duba nama hiyo baba wena hewa razi wa razi anameka sayi kutu bida karei asa haba nama anadini kono maka yon kyo mocho kono doka in the past doka dek isan huwa isan se kudi ni nane de o indiri anaka onoka azon ture ku azwa yema ya yoyo ni omeko obo kani أنا صاحي سبت النساء بيرا ربابي بوابابي جاي بوكان متوبة ميرا راسي بابي جاي بوكاري إنو مورو بوضا جيه إنو يوما إنو ميسي أو ماكي نطي انتو بريني إجو بريني ميتاي ماما إني الأمور الاجتماعية نموري سيباي social discipline ono mori se pa do mori akare yo nteni ina aka na abe ku mori mi ani ire anama aberade abere ku ina aka na ku mori iteni wa ka bo ku mori hi eni ara mwebe o mori ho ro ba ka ina se pa do yo yi kai ati me mu isi ya ati si ewu ire mo ọmọ wọn àwọn náà tí ń wí ilé àwọn olùsìsì yá ọmọ yọ ìyàwó gbídọ òmòrí yìí òmòrí ọ̀rọ̀ sọ́nà náà náà ni ọ̀fẹ́ pẹ́ẹ́ tọ́nọ́rọ́ àtọ́nyẹ̀mẹ́ lọ́wọ́ yìí ni bí yọ ẹ̀yẹ nìkẹ́yẹ àti ìròrí ilé ẹ̀rọ̀dà ká kọ́zọ̀ ẹ̀dẹ̀ nínà àzọ́máyẹ̀ kọ́zọ̀ ẹ̀dẹ̀ anáhùkọ́ lọ́tí ọ̀tọ́ mọ̀rí ni dọ́mọ̀rí ni yíyọ́ ẹ̀ kàtí lè tìlẹ̀ mọ́ dọ́mọ̀rí yíyọ́ ẹ̀ kàtí lè kàrẹ́ ẹ̀ inú ẹ̀kàrẹ́ ẹ̀rẹ́ mẹ́mú ọ̀nà bí ẹ̀rẹ́ ọ̀nísí náà ṣe lẹ inú ọ̀tọ́ náà pàrọ̀ lọ́tí ọ̀tọ́ mọ̀rí ni dọ́tí mọ̀rí sọ̀rọ̀ lọ́rẹ̀ fẹ́lẹ́m أنا أقول لك لما أريد بي مررت بقوم أنا أقول لك لهم أظفار من رحى دين يزيجي يزيجي قلنا لك إن يسمى هكفة فين هكفة ليبيا كان يو أن يسمى يسمى أنا يقول لي كفة إيه يسمى فاسي أبي قال دنتو مريكاي هؤلاء الذين يأكلون لحوم الناس ويقعون في أعراضهم أسنى بذنى يأكنى إينه ذي الوياد ويادا ويا آبا ذنى عاري ذي أكا كنى كنى إنى طابا يا ربا كنى إجمعين إني أنا رؤني كأكو سيرت كدوني تنتو مريكو نيومي ọlẹ́rẹ́ ọ̀nyẹ́ náà nọ ọlẹ́rẹ́ ní tó ń tó mórí kọ́nà ọ̀sẹ̀ rẹ̀ ká ó ń tó mórí ọ̀ní ọ̀ní ọ̀rẹ́ mẹ́lẹ́ máa rà ṣe ń tó mórí ẹ máa tó àwọn ẹ máa ṣe é lùlù kú ẹnú ní ẹnú pọ̀tà ẹnú àbẹ́ ìwò ní tó ń tó mórí tọ̀lọ̀ tọ̀lọ̀ ó ń tó mórí mẹ́rẹ́ àmàkárẹ́ ọmọrí ní ìwà dámẹ́wá jìmù ìwà dé pàpọ̀ ẹ̀rẹ́ bákan ádé déjà kó ẹrẹ máa ló ń tó mọ̀tò lọ́dọ̀ lọ́sọ́lámù iná níbi ọ̀nà ọ̀bì bó mórí yìí ṣe zọ̀ kí ní ìmọ̀nà tó àfọ́ àná ẹnà ẹ̀bá ọmọ rẹ̀ ẹ̀bá ọ̀sá àkáyé ọ̀sá àkáyé wẹ́rì máa yìí jẹ́wọ́ wà ní ìmẹ̀yìí ìrẹ́ ìmáyìí lọ́nà sọ̀rọ̀ kàdúnì tó ń tó mórí
ore la na na ni he o ru mu nu mu ri wa mu gan guyo do ma ni se mo ni na ke me ka ko na re ta ma ku ri ri re ta ko on do ma ni se mo ni na ka ko na re ta ta ma ku ri ri re ta of marry Ebe ni me ya ni ya de ma ko ko mi de ka o e me o ma ke me o ye mu ama mo to wuli se ba na de o mo ni se ba o ka ka ma na ka ma e ma ka ge de mo ini pe ma i to ko to mo ni e ma ka ge de ini po ma i don to mo ni na ba a ni ke ke ti ni si ini si ti ke o mo to mo ni ni don to mo ri don he wan e na e wan o ka e wa tao ti e ten wan na ri ni o ni ker ke to ma ni ni no wan are na ni don to mo do kai ai fulan wa fulan inzila fa kula min jifa fa hadha al imam e na e wan na da kai fa fa allah lak ya rasul allah o mo na wo ji ni don to mo ri o to ni ni allah ba me kare e jodi ka e moro ba jodi yo to kahi ba ba kari ama ama ka wa hal yukal hada an ka ya yo tin tita ba ba ka ke tin tita a ari o don to mo salu wal salu ba ka a ari yo mo yo ma hu ba on ni ona ona na na ma akari o mo yi o yi ya no mu yi ya ni dire ma ni inu me ne yi kutire ma some minutes ago anipa inbene kitule mai from from oye do mo ria ni ni o do dibi hu no o ku kerke to man ka wale na hanno wa ku na dio o ku kerke to man ni ama ya ni hele yi ni ni hu ka wa kete ha doro ini po nya ra hanno no do ko mo ni do kai wallazi nafsi bi yadi ono shu mo ni ono wa na yi ono ono simi ko hi إنه الآن التي أدهار الجنة ينغمس فيها ما إذا هو بكر يعني أو إنه الجنة أو إنه كوكو هن آمر يمونا نيسي وكو الجنة نو بريكي كايسي ني ني لباني إنه نو إيهو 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 آمر يمونا نيسي لكن تو مريم لكن أقول لك أيه ini re re mo lo kika bo ara kare re mo bo ni ri amara ara gero mo ni o di bia tete o di tete re o mo ha na ko ba o mo ko lu gbe te o mu lo ba yi ha ba ni ke si re wa di se ri nu ai o do na ko ra ke he te do na do na gero mo ri hi o na na gero o kare ya a be mo lo ni re ma na o si ma me awo yo ni ma na ani ko re o si ma ri o ama je mo mori je ni o ama je ni o ya ka ko ko be o po ko to mori ni a ya ko na ko be o ya ko ana wa se kare ama o mo ni o ra je ni o ba ha se kare ke ro na go bo ro ya e wa ko na ni la e wa mo kare yi o e o ya me e no ba ni e ba na ba po ko to mori ni de o mo ni o ba ya ba ni ama nya me ka ni ki ini kaya kwa hizo zinisi alizo mamu mamu ya enye mamu ya ama kwa kwa kina sile nuhoro na kwa kwa mwini ni ewa ima vende iye ka jindi ya za wabu na mwoto ante se almojahe ni maati ina kwa wase ili ako vya ime o ujigyo ime wase mwadi foro na gelo mwini ewa kare wane ito kira ika enye mamu ya agote an kama re ime he do de tie tie ya su kare la o lo si su a do de mera tie ya su kare o na tri pe he da mu bibi do do o ni de de ni do ge da si me la ke to mari do e je mori wa tun na kare ko do mori do ba bi ka be ya ne piti ba na ba sha e je ni de adam يا مكه يا دوك يا ايها الذين امنوا يا ايها الذين امنوا ما هي رمضان ما هي رمضان ما هي رمضان لا تقدموا بين يدي الله ورسوله ان جاءكم فاسق بنبع لا يسحب قوم من دو مريدك يا ندو يا ندو دو ذا اي بني كاي اصلا انا نامي دو مري هرمني يا ايها الناس يا
abinja ni bi adama abaya na hepis tonawa tonyena tozoiba tozohimia tokuo mori tikeberi abai kiti tomo ni bahire soa ome kile batan Allahumma ya zakani wa unfa omo ni bana kuma abai kiti min zakarin wa unfa huni onoro atonyene huni onyene huni onoro ati onyene kero noro onyene no buya kaima anabi adama ara hawa wato ke muri ni sallallahu alaihi wasallam bi al-mustafa al-marafi ba kana ka ile tafsiro ni ono yenye ni desere ino muri ni metuma aso be aka kai omuri wana ka ka adam na khalukum mimma al-mahi ono kune wuni inyine kaka mahi inyana inyine ngona ba bete Oniye kutika oine otakei opaladaji okide na kanika osono otuzo kai inyine wano o garuji ama mwomori bajaya anasawa jama fie parari maki mwomori isho atine wanyene daadera daadera oira rili ine anyine manyendele do kukure de ka ono me sori oni ni me wono na re no mori hi ba wono na bo ro da ni ka o ma de ki ane ni ipe ni me bi tumo o yi tumo e yo o ka ma yo no no tumo ka mori o ki min da kari wo ko sa ho ne wono ro ate ho ne wono ni o ko o tumo ka yi tinye wa mawo ati nyine wa nene omo ni baba da funa oba omo ni baba do funa funa ya wan o de anna ko mo na ya ko shuruba wa qaba'a ila ra'u wa ja'alna shu'uba wa qaba'a omo ni kama za funa do ni me ini shu'uba wa qaba'a ana me ekurekura wa qaba'il dama deba me ekurekura sun ma iba rama bi no so to so mori ni so le do mori mari me le ta'arafu o wa ti yawni so ate gwe mo wa no ni to ko